Kúlé ní tara alẹ́ káàbọ̀ ní ti ìrọ̀nà tó bá ti pẹ́ tá a bá ti rí ní ẹ̀kọ́ àtìlà kiri ẹni wọ́n ní ìjẹ́yìn okun ni wọ́n kí wọ́n nílẹ̀ tẹ̀kẹ̀tì pẹ̀lẹ́ ní tilẹ̀ Ìjẹ̀ṣà kéètì kẹlẹ́ kí wọ́n nílẹ̀ Tòǹdó ẹ̀lẹ́ ńlẹ̀ òní wọ́n kí wọ́n nílẹ̀ Tọ̀ṣun ẹ̀lẹ́ ń bẹ̀ ń wàrà àlú Ọ̀fà ìrìn ìjágbó ìlẹ́mọ̀nà ìpẹ́ tó ń ti Ògòsùn máa bọ̀ ní gbogbo ilẹ̀ bọ̀lọ́ yányán ẹ̀ẹ́kún o nílẹ̀ Ìgbómìnà nítorí àwọn bá wí nìyẹn nìyẹn wí nítorí rẹ̀ àná àdéyàn wí tó gbọ́yọ̀ wí ni ó bá jẹ́ wí ní tòótọ́ yẹ wí ló wí èmọ̀tọ́ sí wí o yẹ wí ni yìí mo wí níbi yìí mo ti wí yìí mo wí nítorí yìí mo sàn á wí ni yìí mo wí torí mi ní wí yìí mo wí kọ́ mo bá jẹ́ wí yìí mo wí ni yìí mo á wí mi wí kò wí ẹ̀yẹ ń gbọ́ náà ìgbọ̀gbọ́ kù gbọ́ bẹ́ẹ̀ bá ti gbọ́ báyìí mọ̀ ṣe iyèméjì mọ́ ẹ ti mọ̀ wí àtúntò gbòde nu eré adé ọmọọba Abọ́lárìn Sharafudeen Alaba Dáṣàràfà òní akànní ìkọ́ ọmọ olùsìn àgàn Ijara-Isin ọmọ oníkọ́ ọmọ okùn ọlọ́mọ àjànàjúmọ́ ẹrú ògbọ́dọ̀ jọba ìwọ̀fọ̀ gbọ́dọ̀ dúyẹ lẹ́yọ̀ bàbá tó bá dúyẹ lẹ́yọ̀ ńkọ́ wọn ní kọ́kọ́ wọn ní kó gbára oko nígbà tí ó bá fi di olóyè ètò ìmọ̀ye rẹ̀ jẹ ẹ ó dáa o lérí ètò àyè àmọ́ ń gbéra ní gbogbo ìgbà yìí yan ikọ̀ Ìgbómìnà Progressive Network yìí à ń ṣe akáko rẹ̀ wí ilẹ̀ Ìgbómìnà kì í gbọ́dọ̀ bàjẹ́ a gbọ́dọ̀ kó ipa tíya lérí ilẹ̀ Ìgbómìnà yẹ́ ṣe dàgbàsókè yìí gbogbo ayé ṣe mọ̀ wí ní tòótọ́ ilẹ̀ Ìgbómìnà ibi yẹ́ ẹ lè rá yẹ́ ti lè gbádùn ni ibi yẹ́ ẹ lè rá yẹ́ lè gbélé sẹ́ra ni ibi yẹ́ ẹ lè rá yẹ́ ẹ ti lè láǹfààní léríṣiríṣi yẹ́ ẹ jẹ̀bẹ̀ ni kódà gan ẹ ti lè rábẹ kẹtì nàjú yínú yẹn sàn dùn bó bá jẹ́ báwọn ni níbẹ̀ yìí lónìí àtúmọ̀kájọ wò àmọ́ nínú Ìgbómìnà gangan èmi ló ń bẹ nínú Ìgbómìnà ya máa ń pè ó ti jẹ́ èmo bí orúkọ òun níbo wàá lè rí ìrun Ìgbómìnà ìhàn àṣà á wo ojúṣe ẹ̀ wo iṣẹ́ ẹ̀ wo àbí nǹkan ó wo ló kó gbogbo Ìgbómìnà papọ̀ ẹ fọ́lò wa lérí Facebook ẹ fọ́lò wa lérí Instagram ẹ fọ́lò wa lérí YouTube ẹ má gbàgbé o Ìgbómìnà Progressive Network Ìgbómìnà Progressive Network gbogbo yẹ bá ti rí ẹ fọ́lò wa ẹ sàn láìkì ya ẹ ti ṣe àkọ́ntẹ́ǹtì ya wí àǹfààní kí Ìgbómìnà lè dàgbàsókè òun gbogbo ya ń ṣe. níbo a lè rí ìrun Ìgbómìnà ẹ má jẹ́ kí n lò alẹ́jẹ̀ púpọ̀ nítorí káwúwà kan bẹ́bẹ̀ yìí ọ̀jọ̀gbọ́n ni wọ́n enímọ̀ ni wọ́n olóyè sàntí ni wọ́n láàrin ìlú àti á jẹ́ ìkan nínú ọmọ Ìgbómìnà yóò gíríkì yóò jẹ́ wí ọ̀rọ̀ yẹn bá gbọ́ lẹ́nu wọn kìí ṣèpè o kìí ṣàṣẹ o àmọ́ ẹnìyí ọ̀rọ̀ tọ́ sí lẹ́nu ló sọ ọ̀hún tá ni káwọ́ mi ẹ jẹ́ kí n èèyàn kí wọ́n mọ̀ yín torí ẹ̀mí mọ̀ yín tẹ́lẹ̀ àmì jẹ́ kí gbogbo ayé kí wọ́n mọ̀ yín kásà mọ́rú ẹni yẹ ẹ ṣe. Orúkọ mi ni Chief Professor Emmanuel Olaniyi Ibiloye. I'm the Elese Agbaja of Ilo in Isanlu Isin. I'm a professor of history at the Osun State University, Ikire campus, Osogbo. níbo a lè rí ìrun Ìgbómìnà. Ọlọ́run dá wa síbi tó dáa. Ìgbómìnà sì gba orúkọ. A gba orúkọ wa láti nǹkan tí àwọn èèyàn wa jogún bá gẹ́gẹ́ bí ìṣẹ̀ǹbáyé bí Ìgbómìnà ṣe bẹ̀rẹ̀ bí àwọn tó jẹ́ pé wọ́n kọ́kọ́ tẹ ilẹ̀ Ìgbómìnà bí wọ́n ṣe rìn láti Ilé Ifẹ̀ tó jẹ́ pé wọ́n wá orúkọ wa origin wa ó ní í ṣe pẹ̀lú Ilé Ifẹ̀ lóò náà gẹ́gẹ́ bí historian a ní oríṣiríṣi tradition of origin tó jẹ́ pé nígbà míì ó tiẹ̀ takora wọn. ọ̀kan nínú ẹ̀ ni pé nínú àwọn tradition of origin pé bí a ṣe wù wá láti Ilé Ifẹ̀ a believe pé gbogbo wa Ilé Ifẹ̀ láti wá kó tó di pé àwa ṣẹ́tù sílẹ̀ Ìgbómìnà. ara ìtàn or tradition of origin kan ni pé Ọ̀ràngún ńlá tó jẹ́ ọmọ bíbí tó jẹ́ pé òun ni ó jẹ́ ọmọ ọkùnrin àkọ́kọ́ nu ọmọ Oòduà Ọ̀kànbí tí sọmọ Oòduà tí wọ́n wá láti Ilé Ifẹ̀
nígbà tán ń bọ̀ láti Ilé-Ifẹ̀ tradition wa sọ pé wọ́n wá pẹ̀lú àwọn lọ́balọ́ba kan. Olúpo was part of it and some other obas tán jọ migrate. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé gbogbo settlement tá a ní orílẹ̀-èdè ayé kì í ṣe Nàìjíríà nìkan is integrated with migration. Wọ́n wá láti Ilé-Ifẹ̀ lẹ́yìn ìgbà tí Odùduwà ti ṣẹ̀ wọ́n lẹ̀. Nígbà tán wá ń bọ̀ a mọ̀ pé gbogbo ilẹ̀ tó wà nígbónà nísìnyí àti láti Ilé-Ifẹ̀ títí dé gbogbo ibi tí wọ́n ti ré kọjá igbó ni, ilẹ̀ igbó ni. So wọ́n á ní kinní kan ìyẹn ń pè ní ògbó. Ògbó yẹn ó dàbí ẹni àdá, bí ẹni idà tán fi ń ṣángbó, èyí tó jẹ́ pé wọ́n fi mọ̀nà ibi tí wọ́n ń lọ. So this very ògbó òun ni wọ́n ń lò tó jẹ́ pé wọ́n fi ń ṣọ́nà tán fi ń mú sí tólúkúlùkù fi ń lọ sẹ́tù sí ibi tó ń sẹ́tù sí. Tradition yẹn wá sọ pé ògbó yẹn ó wà domicile sí Ìlà Orangun. That is a tradition tó wà associated with the Ìlà leadership. Ògbó mọ̀nà òun ni wọ́n change gradually di Igbomina. Concept Ògbó is not limited to Igbomina. Concept Ògbó ẹ rí i pé Ògbó náà Mọ̀ṣọ́ ní ìlú Ògbómọ̀ṣọ́. So Ògbó is not restricted to Igbomina. Concept language wa, dialect wa, from it láti derive concept Ògbó. Ògbó mọ̀nà ló di Igbomina. However, àwọn scholars, many researchers, wọ́n ti ń dàbí ẹni pé wọ́n ti ń dispute tradition yẹn. Pé kò sí ẹnìkan in the leadership of Igbomina tó jẹ́ pé ó kó àwọn èèyàn sòdí, ó wá bẹ̀rẹ̀ sí tó lẹ̀ fólúkúlùkù. Ìwọ Ìjárá lọ wà ń bí o, Ìsanlu wà ń bẹ̀ yẹn, Òró wà ń bẹ̀ yẹn, Ajasse wà ń bẹ̀ yẹn, Ṣàárẹ̀ wà ń bẹ̀ yẹn. Pé it is not like that. Pé the real mode of settlement, origin of Igbomina, ó dàbí ẹni pé ó wà diversify. Oríṣiríṣi olúkúlùkù wá, irú wá, ògìrì wá nílẹ̀ Ìgbónà. Àwọn kan wá láti Ọ̀yọ́ tó jẹ́ pé wọ́n settle sílẹ̀ Ìgbónà, tradition wa. Àwọn kan wá láti Ilé-Ifẹ̀ like Isanlu Isin, wọ́n believe pé Ilé-Ifẹ̀ làwọn ti wá direct, àwọn leadership wọn. And when we are talking of àwọn kan, àwọn leadership ni o, àwọn tó ń jọba nílùú yẹn. Other people will converge from various places láti settle pẹ̀lú wọn. Àwọn kan wá láti Ìwó, àwọn lára Ìwó. Àwọn kan wá láti Òwu, àwọn Òwù. Àwọn míì wá láti oríṣiríṣi ilẹ̀ Yorùbá tó jẹ́ pé olúkúlùkù wá settle sí the present place of settlement. So ó ní àwọn scholars wá ń dispute pé concept ká sọ pé Igbomina origin ẹ̀ kó wà homogeneous and was led by an individual like the Orangun of Ila pé is untenable. However, by the time tá a converge, homogeneity yẹn ó dàbí ẹni pé ó wá become so prominent because of our association and cultural interaction. So that is exactly how Igbomina came to settle níbi tá a wà lónìí. Níbo la wá settle sí? As to your second aspect of your question. Ibi tá a settle sí ni, we can call it the northeastern part of Yoruba land. No, not extremely eastern. Torí pé àwọn kan tún wà more easternly than Igbomina. Àwọn Kaba, they are more easternly. Àwọn some part of Ekiti, they are more easternly. So invariably we can say we are centralized, a group of Yoruba subgroup tán pè ní Igbomina, a subgroup of Yoruba tó jẹ́ pé dialect wa ó yàtọ̀. And in our dialect too, our homogeneous,
dialect wa ó pín sóríṣiríṣi. Major division ní two, the Moye and the Mosan. The Moye, gbogbo àwọn Oro Àgọ́, àwọn Oke-Ode, àwọn Ọ̀là, àwọn Oko, gbogbo àwọn yìí ni wọ́n ń pè ní Moye. Àwọn tá à ń pè ní Mosan, gbogbo àwọn ó lọ sí Oro, Isanlu, Omu-Aran, gbogbo àwọn làkà títí dé Aran-Dun. Àwọn yìí ni Mosan. Náà bá ń sọ̀rọ̀ sọ pé nígbà yìí mo sàn délé, ìgbà yìí mo sàn sọ sí ọ. Àwọn Moye wọ́n máa ń pè mọ́ yẹ ọ lánàá níbo làwọn ọmọ rẹ̀ kò, and so on and so, pẹ̀lú àwọn Ìdọ̀fin. Though unfortunately the Ìdọ̀fin are now more associating with Ekiti, torí wọ́n tẹ̀ ti pín wọn sí Ekiti local government. So dialectically we are not homogeneous, but culturally to some extent we can say pé yes, homogeneity yẹn wà in terms of culture. Kí sì là ń pè ní culture? When you talk of culture, we are talking of not only the language or the dialect that you speak, the dress that you wear, the food that you eat, ìyẹn ìwú, ẹ̀kọ́ ẹ̀dá, ẹ̀ka àdágbóná, and so on and so forth. Our homogeneous in some of these. Àjọ máa ń ṣe egúngún ni lọ́dọọdún. Àjọ máa ń ṣe òrìṣà oko ni. Àjọ ń ṣe Ṣàngó ni. So many other gods and goddesses ní Yoruba land are part of the culture of the Igbomina. Though some are distinctly unique to some of the community, like Isanlu Isin from where I came. A ní òrìṣà kan tá à ń pè ní Olókè. Olókè bẹ́ẹ̀ náà láti derive concept àjòkògùn. Isanlu Iyeye ọmọ àjòkògùn. Ní Isanlu too, a ní concept Agbeasin. Agbeasin yẹn ó dàbí òrìṣà tó jẹ́ pé is closely related to bí òrìṣà oko, torí pé ìjọ tán bá ti ṣe eégún Agbeasin, tán bá ti ṣe òrìṣà Agbeasin, òjò gbọ́dọ̀ rọ̀. Ní Isanlu tán máa kọrin alágbá rèé òjò rèé òjò. Níjọ́ wọn wí máa ń gbóòrìṣà wọn torí adé tó bá ń wíà òní symbol òrìṣà yẹn pé wọ́n ó gbé káàkiri gbogbo ilẹ̀ sí ni. Òun náà ṣe ń pè ní Agbeola-Oro. So culturally we are unique, and homogeneity yẹn náà tó wà ń bẹ̀ to some extent. Ẹ jẹ́ ká wò níjọ́ òun yẹn ká wá máa ń pòwe wí owó ní èjẹ̀, owó ní èjẹ̀, owó ní èjẹ̀. Ọmọ Ìgbómìnà ni wọ́n mọ̀ bá wọn. Iṣẹ́ ẹ̀ wo nìyẹn bàbá ara máa ń ṣe láyé ọjọ́ òun? The major occupation part of our culture, farming ni. Àwọn kan ń ṣe onílù, àwọn kan ń ṣe bàtà, àwọn kan, those are just in the periphery. But the major occupation of a typical Igbomina was, and probably to some extent today, farming. As a result of migration, we have lost most of this cultural trait. Ẹ jẹ́ kó bí yẹn kó ohun kàwé mi. Ẹ gbọ́, ǹjẹ́ nǹkan kan ń bẹ yóò jẹ́ wí ó kó gbogbo ọmọ Ìgbómìnà papọ̀ láyé ìjọ́un, bóyá bí àṣà, bóyá bí ọdún, àbí bóyá bí àjọṣepọ̀ kan yẹn máa ṣe? Though it's not as if we have a central place of celebration, but culture kan tá a sọ pé gbogbo wa imbibe tó dẹ̀ jẹ́ pé ó jẹ́ a distinct factor fún all Igbomina is Egungun festival. Egungun festival, Igbomina generally all over Igbomina, àti Igbomina tó wà ní south ni, tó wà ní Ìlá ni o, àti èyí tó wà ní north ni o, tó wà ní títí dé Ṣàrẹ́, a ní season tá à ń ṣe eégún gẹ́gẹ́ bí ẹni ọdún Christmas ni, and that is around it must be around the dry season. Why? Torí àwọn ọjọ́ náà wọ́n ní common sense tán ronú. Bẹ́ẹ̀ bá ṣẹ́gun nígbà òjò, kí ni ó ṣẹlẹ̀? Òjò ní mọ̀ tún yín ká almost every time. And it's an entertaining thing tó jẹ́ pé you get involved, ẹ mọ̀ ọjọ́ títí dalẹ́ ni. One very important festival tó ń kó wa pọ̀ tó jẹ́ pé àjọ ń ṣe pọ̀ òun ni Egungun. Egungun yìí around the month of between March and April náà sábà máa ń ṣe, and wọ́n yìí jẹ́ kó conflict pẹ̀lú ara wọn o, torí àwọn tó jó ní Ìjàrá ní ó jó l'Omu-Aran,
òní òjò ní àràndùn, òní òjò nílà. Àwọn kan wà wọ́n ti dàbí ẹni cultural group tó jẹ́ pé family tradition wọn ni wọn níṣẹ́ mi ju pé kàn máa jó, especially àwọn bí Ìrèsé to which I belong. Wọ́n máa ń jó káàkiri ni tán bá kúrò níbì kan. Àwọn tó sì ń lùlù bí aláwọ̀ ẹkùn ọmọ Òkò ni. Aláwọ̀ ẹkùn gbogbo lẹ́gbọ̀nà náà ti mọ̀ tó bá òun ni máa ń lùlù eégún káàkiri. But wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé various groups they go from one place to another tó jẹ́ pé wọ́n ń jó ijó eégún yìí. Wọ́n máa jójó eégún, wọ́n á make sure pé bẹ́ẹ̀ ṣe schedule ti yín kò ní conflict, ti Ìjárá ò ní conflict pẹ̀lú tìsánlú, tìsánlú ò ní conflict pẹ̀lú tòmù-Àrán, tòmù-Àrán ò ní conflict pẹ̀lú tàràndùn, so that àwọn tó ń jójó eégún yìí they go from place in rotation. Mo sì ti mention another festival tó involve àwọn a distinct subgroup or a larger group like the Agbeola-Oro I told you. Agbeola-Oro gbogbo ìsìn ló ń jọ máa ń celebrate in the olden days. Ṣàngó too also bring us together tó jẹ́ pé from time to time tó jẹ́ pé àwọn èèyàn wa wọ́n máa ń ṣe Ṣàngó. Àwọn aláwo wọn wà limited to any particular area. Àwọn awo wọ́n máa ń jó àti àwọn olórìṣà they go from place to place. Wọ́n dẹ̀ ní distinct dress tó jẹ́ pé tó bá ti rí wọn. Àti àwọn ọlọ́dẹ, àwọn egungun ọdẹ láyẹ̀wú náà pé mo rò pé gbogbo náà ló máa láyẹ̀wú. Egungun ọdẹ máa ń bọ̀ o, èrò gbogbo yàwó láyẹ̀wú legungun ọdẹ. Wọ́n ní pé mọ́mọ́ fẹ́ bìnrin ọdẹ ẹni tó bá fẹ́ bìnrin ọdẹ èjìnà síkú, ikú èjìnà sẹ́ni tó dẹ́gbà lóbìnrin. People do fear these hunters because of maybe the magical power associated with them. So these are some of the. There are so many others. Ọ̀kan tó wà Oro. Oro náà too ó cut across the most Igbomina land. Mo rántí ní àwọn olóró ilé ọlọ́gbà ni wọ́n ti ṣe ní Ìsanlú. Àwọn kan náà wà lómù-Àrán tó ń pè wọ́n ní aláta tó jẹ́ pé tán bá ti ń ṣe orò wọn báyìí ẹgba náà máa fi lura wọn. So ilé náà tún spread across the nooks and crannies of Igbomina land. Ẹ jẹ́ ká ṣàlàyé wò nílẹ̀ Ìgbòmìnà a máa ka bá wa ìwí a máa ṣòwò a sì máa sọ̀rọ̀ ajé. Ká kúrò ní ìlú kan bọ́ sí ìlú míì ká lọ lè ṣiṣẹ́ lẹ́yìn odi. Èrè wo àbí àkóbá àwò ló ṣe kó ilẹ̀ Ìgbòmìnà àti ọrọ̀ ajé ilẹ̀ Ìgbòmìnà lápapọ̀. Àwọn èèyàn wa nígbà tí òyìnbó dé tó jẹ́ pé lẹ́yìn ìgbà tí ogun kan jà ní ilẹ̀ Yorùbá generally tó sì ó affect Igbomina land to such extent àwọn Ìbàdàn ló dàbí ẹni pé wọ́n wà ní side kan, àwọn other group Èkìtì parapọ̀ in which Igbomina to join them to wage war against the Ìbàdàn torí pé àwọn Ìbàdàn lẹ́yìn ìgbà tí wọ́n ti defeat Kúrúmí tán ní Ìjàyè, the Ìjàyè war which ended in 1865 wọ́n wá bẹ̀rẹ̀ sí behave bí ẹni pé àwọn try to defend the interests of Aláàfin. Wọ́n wá bẹ̀rẹ̀ sí conquer other places under the leadership of Ògúnmọ́lá. Under this leadership Kúrúmí too òun náà wà láyé tiẹ̀ tó jẹ́ pé ó fẹ́ máa ta Aláàfin lẹ́nu. Òun ni Ìbàdàn fi wá wage war against Kúrúmí tó fi wá defeat ẹ̀. Òun ni wọ́n fi máa ń pòwe kan pé wọ́n ní bí ẹ bá ń ṣẹ́ gègé ọ̀tẹ̀ wọ́n ní kí ẹ mọ́ fi ti àsẹ́yìn mọ́. Wọ́n ní akọ̀pẹ́ Ìbàdàn kó mọ́ kọ tọ̀yọ́ onígbó kó dágbó méjì torí pé Kúrúmí ń kọ ọ̀pẹ ti Aláàfin mọ́lú
òun ni Ìbàdàn fi wá wage war against Kurumi tó fi defeat ẹ̀. Lẹ́yìn ìgbà tí Ìbàdàn now became a superpower in the entire Yoruba land. Wọ́n wá bẹ̀rẹ̀ sí wage war against, wọ́n incorporate many of the Ekiti under the leadership of Ogedengbe, àwọn Ekiti. They mop up every other, àwọn Ìjẹ̀ṣà àti Ekiti. They came together to wage war against Ibadan. And others, wọ́n join Ilorin too, that was making effort towards conquering many other places. Àwọn ará Agbóònà, ara nǹkan tí mo kọ sínú thesis mi pé Igbomina was never conquered by Ilorin. It was through cooperation between the Emir of Ilorin and the Olupo, friendship between Emir of Ilorin, Olupo and the Elese of Igbaja. Tó jẹ́ pé wọ́n bá ń jọ ń lógun, wọ́n jọ máa ń lọ. Gradually, because they were the minor partner in the Igbomina were the minor partner. Wọ́n á sọ wọ́n di more or less subservient under Ilorin control. Àwọn Ìbàdàn tán wá gradually, consistently, almost every time, wọ́n wá wage war against Igbomina. Tán bá wage war against Igbomina, kí ni wọ́n ṣe? Wọ́n wá ń kó àwọn èèyàn lẹ́rú. Òun náà ṣe ń pè wọ́n ní agánigàn. Agánigàn. Ẹ bá ti gbọ́ agánigàn. Pé pọ́ bá ń roko ní just like this insecurity tó pervade the entire society now. Or you dare not go to farm. Wọ́n bá ti rí ọtọ́ wà nínú oko, ó kàn kí ni ọ̀ ń gìrà ni. Wọ́n mú ni ọ̀ ń lọ, ọ̀dẹ̀rúnù. Òun náà fi ń pè wọ́n ní agánigàn. Ó ní gbogbo Igbomina fi wá cooperate with Ìlọrin. Tó jẹ́ pé in the battle of Erinmope, wọ́n ja ogun yẹn tó jẹ́ pé wọ́n wage war yẹn, wọ́n fẹ́ máa lé àwọn Igbomina tó wọ́ sòrò àgọ́, wọ́n tún lé wọn padà. Tó jẹ́ pé Ọlọ́run wá, àwọn Igbomina wá succeed in warding off Ibadan control among our own society. That was how we became liberated from Ibadan. But we now came under the control of Ilorin. Àjọ ja ogun Èkìtì parapọ̀ to end in 1893. So as a result of the end of that 1893 war, Yoruba Civil War ended in 1893 under Governor Carter of Lagos. Governor Carter, our missionary, they tried in 1873. Many efforts were made towards making sure this war was settled. But gbàtí àwọn missionary tán make effort tán ṣe kíní tán, ó kú pé tọ̀, ẹ̀yin sójà yìí ẹ mọ́ lọlé, ẹ̀yin sójà ti bí ẹ mọ́ lọlé. Nobody trusted the other one. Tẹ́ bá wí kẹ́ mọ́ lọlé yẹn, èyí ti padà, èlé kéyìn níwájú o. So the missionary wọ́n ní troop láti make sure pé wọ́n oversee that settlement. And that was what led to Governor Carter of Lagos to need troop in his hand after suppressing the Jebus in 1892. 1892 ni Governor Carter suppress àwọn Ìjẹ̀bú tó jẹ́ pé they are making it difficult for anybody to transfer business into the hinterland. So after defeating the Ìjẹ̀bú, Governor Carter now brought troop to around the Kirun, Iragbiji. That was the first way. A Kiriji war. What's the meaning of Kiriji? Kiriji, sound of the gun. That was the place they first make massive use of gun in a war in Yoruba land. Bí ó ṣe wá ń dún onomatopo ìtẹ́ kiriji. So tẹ́ bá ń gbọ́ Kiriji. That was the origin of Kiriji war. So Governor Carter settled the war in 1893. After the settlement, so business became free. People could move freely from one place to another. So you can transfer business anywhere. Gbogbo àwọn tí ò ti lè travel. And so massive migration started from 1893. Kí làwọn èèyàn ti wá sí ń ṣe? So ọmọ pẹ́sẹ̀ náà fi ń rìn lẹ́kọ̀ọ́. Wọ́n níbì kan ní Agbẹ́rún tó di Agbeola lónìí tán pè ní ìdí ọ̀pẹ Ọlọ́run mọ́ kàtúnrí. Because ẹni tó bá ti lọ báwọn, àwọn sọ mọ̀ pé in a rural community where we will know one another, bọ́mọ ẹ bá lọ tó jẹ́ pé yóò lọ
tó bí ọjọ́ 5 kó lè bí ọrún. It was an unknown situation then. Bí ẹni pé ó sọnù nípa ẹ̀ ní rí mọ́. Bọ́n bá wá ń lọ gbogbo àwọn ará ilé wọn mọ̀ sunkún ni pé Ọlọ́run mọ́ kà tó rí o. Àti bí ìdí ọ̀pẹ kó tó di pé rélùwé wá dé Ọ̀fà ní 1907 ẹsẹ̀ ni wọ́n fi ń rìn lọ s'Èkó. It always took them 9 days. Wọ́n ní Ejìnrìn ni wọ́n gbà wọ Èkó. Now bí wọ́n bá ti kúrò níbẹ̀ yẹn, they will always go in group to make sure pé at least for security wọ́n máa sùn lọ́nà. But it was always a journey of 9 days. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí lọ in trickles. Èkó lílọ níjọ́un àlọ́dé ni. It was seasonal. Lásìkò ìgbà ẹ̀rùn, ìgbà tí ò bá sójò tẹ́ ẹ̀ ní dáko nìkan ni wọ́n lè kó. Tán bá lọ s'Èkó tójò bá ti fẹ́ sẹ́polẹ̀ níbi March, April báyìí wọ́n tún padà sílé sídìí oko. But àwọn ọmọ nǹkan táwọn èèyàn máa ń fi proud níjọ́ ni pé ẹ̀mélòó ni Èkó ẹ̀ dà báyìí. Mo ti lè kó lẹ́ẹ̀mẹ́fà, mo ti lè kó lẹ́ẹ̀mejì. It was a status symbol those days pé ó ti lè kó lẹ́ẹ̀mejì rí. Ọ̀làjú ni ọ́. So àwọn èèyàn were moving in trickles. Ẹ bá lọ ó tún fa àwọn èèyàn ẹ lọ. And people were living communal life níbẹ̀. Ìlú kọ̀ọ̀kan ó lè ṣe pé ẹnìkan ni ó gba gbogbo aráàlú lálejò. Ibi ẹ bá rí ibi oorun bá bọ́wọ̀ lọ́wọ́ sùn ní èsì pé tàbí pé wọ́n ní decent place pé ẹ wàá sùn eré bẹ́ẹ̀dì. Títí di 1980, 90, I want to tell you, ibi táwọn ẹlòmíì tó bá rí big men báyìí, ibi tí àwọn bàbá wọn tán ti bí wọn, 1 room apartment ni. Àwọn ọmọ mọ̀ sọ abẹ́ bẹ́ẹ̀dì. Ibi tí àwọn bàbá àtìyá tí wọ́n ti ń ṣètò ọmọ náà ó wà lókè. Gbogbo ẹrù yín pátápátá wọ́n ti kó àjà báyìí. So they were living very hard life. And what was the major occupation tán bá lọ initially? It was palm typing. Àwọn ńlá ló làwọn lọ́nà. Àwọn ńlá ló kọ́kọ́ dẹ́kọ̀ọ́ kó tó di pé Òró wá lọ. But Òró wá gbàyà. Ní initially gbogbo ògbónà tó wà l'Èkó, Ìlá ni wọ́n ń pè wọ́n. Ìlá ológun, ẹmu lògùn ńlá. But later Òró wá pọ̀. Wọ́n wá pọ̀ jù wọ́n lọ náà. Gbogbo ògbónà Èkó wá di Àran-Òro. And one thing was that iṣẹ́ tán ṣe initially ẹmu ni. Wọ́n bá wá dá ẹmu tán, wọ́n ní wọ́n máa ń fi akèrègbè ẹmu. Wọ́n gbé akèrègbè lépa báyìí, wọ́n sì fi apá kan la ọ̀sàjá tó ń fi lọ deliver. Iṣẹ́ kejì tán tó ń ṣe ni pé iṣẹ́ tán ń pè ní yàndó. Kí ni wọ́n ń pè ní yàndó? Àwọn tó ń wa yẹ̀pẹ̀ nínú omi ọ̀sà, tó jẹ́ pé wọ́n fi ń kọ́lé, iná ń pè ní yàndó. Wọ́n bá wá ń lọ, àwọn kan wá wà tó jẹ́ pé wọ́n wa ọ̀pá. Àwọn tó ń wa ọ̀pá yẹn, it's one of the most dangerous venture. Àwọn tí ò rómi rí tán débẹ̀ yẹn tó jẹ́ pé ọ̀nà bí ẹni àti rí concept of that word, orin ọ̀pá. Wọ́n kàn mọ́ kí mi lóògùn, ẹnu ọkú iṣẹ́ ni ọmọ kí mi. Ènìyàn ló ṣàlà bí àrọ́kọ̀ yéèrò jújayé mọ́. Oríṣiríṣi orin ọ̀pá. Wọ́n ní ará Ìlọrin yìí kọrin ọ̀pá. Ìgbómìnà yóò ń sun rárá, ó jègún mọ́yán. Orin ọ̀pá, that was the song those people normally sing. Tí ìjì bá bẹ̀rẹ̀ lórí òkun, when those people were piloting their boat, ọ̀pọ̀ ló ń dànù ló ń kú síbẹ̀. Torí pé it was a very dangerous venture. Wọ́n lọ sí Àgbádárìgì, wọ́n lọ sí Ejìnrìn, wọ́n lọ sí some of those islands tó jẹ́ pé wọ́n ń kó àwọn wíàsí wọn lọ. These are some of the ventures those people were involved in tí wọ́n gbé láti gómìnà ńlá. Nínú ọ̀rọ̀ yín, ó hàn wí ìpínlẹ̀ Ọ̀ṣun ní gómìnà ti ṣẹ̀yà tó. Ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Kwara àti ìlú míì ní èyí ìgbómìnà fọ́n sí
emode yóò jẹ́ wí àpín yẹlẹyẹlẹ báwọn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, gbogbo wa believe culturally pé we migrated. Àwọn tó migrate láti Ọ̀yọ́, tó migrate láti Ìwó, àwọn tó migrate láti Òwu, àwọn tó migrate from various other places wọ́n wà. But that cultural homogeneity was derived from Ile-Ife origin. Pé Ile-Ife la believe pé gbogbo wa láti wá. But something really came to separate the Igbomina into two divergent groups today. And that is the colonial experience we went through. Colonial experience wa ó presuppose pé Igbomina became divided into two groups. Ní Kwara, a ní àwọn tá à ń pè ní Igbomina tá a pè ní Moye and Imosan. But in Osun State, where we have, though àwọn kan náà tún wà ní Ọ̀ṣun tó jẹ́ pé wọ́n wà closely associated with Ila Orangun, wọ́n ń pè bẹ̀ ní no, Ila Oko àbọ̀n ti pè é, wọ́n porúkọ ìlú yẹn fún mi. No, àwọn tó wà ní Osun State, as a result of boundary delimitation of Lord Lugard around, maybe I don't want to mention this because I cannot be too exact, but be around 1908 to 1912 till Lord Lugard tó wá fẹ́ determine boundary between him and Captain Bauer tó wà ní the Western Protectorate. Wọ́n fẹ́ define boundary between the North and the South. Lord Lugard wá, in fact, history has it that he even went to the extent pé ibi tí Northern region ó dé, ibi odò Ọ̀tìn ní wọ́n ti ń pè ní Osun State, odò Ọ̀tìn ní Inisha ní ara ọ̀dọ̀ tiwa. Wọ́n gbé northern boundary títí ó fi dé Ọ̀tún. Ọ̀tún used to be part of northern region. But as a result of concession, tán fúnra wọn between Captain Bauer àti Lord Lugard, kò tí ì di Lord ńgbà yẹn because òun ló kọ́kọ́, he came 1912. 1912 ló wá settle gan so that wọ́n lè ṣe amalgamation 1914. So wọ́n wá agree láàrin ara wọn, wọ́n wá fúnra wọn ní concession. Ibẹ̀ náà ti yọ síra wọn. Ọ̀tún used to be part of Ekiti tó wà ní Kwara yìí. Wọ́n wá mú Ọ̀tún, wọ́n fi ilẹ̀ fún wọ́n ti ń pè the Western region. Gbogbo àwọn Ekiti tó kù after Ọ̀tún, wọ́n kó wọn pọ̀ mọ́ Northern region. Ní Igbomina, wọ́n mú Ìlá, Oke-Ila àti Ọ̀rá Igbomina, wọ́n cut wọn off into Western region. Gbogbo àwa tó kù, wọ́n kó wa mọ́ North. Àwọn Àbọ̀lọ́, bọ́n ṣe wọn náà nìyẹn. Ara Àbọ̀lọ́, wọ́n kó ara Àbọ̀lọ́, gbogbo àwọn Ìníṣà, Òkùkù and the rest of them, títí ó fi dé ìlà odò mọ́kàntà Ìjàbẹ́. Wọ́n kó gbogbo àwọn yẹn, wọ́n kó wọn fún Western region. Gbogbo àwọn Ẹ̀rìnlé, Ọ̀fà and the rest of them, gbogbo àwọn Ìníbọ̀lọ́, wọ́n kó wọn pọ̀ mọ́ Northern region. And that was what really determined the separation between Igbomina in the southern part and Igbomina in the northern part. Ọ̀kan náà ni gbogbo wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé no colonial boundary ó separate wa into two different distinct groups. Káwọn mi gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n olóyè yóò sàn tí mọ̀lú dáadáa. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé kò wá ìyẹn nǹkan àrínájú àbí àǹfààní ìdókòwò yóò ń bẹ yóò jẹ́ nǹkan ọrọ̀ ajé nílẹ̀ Igbomina? Àwọn economic assets tá a lè rí which you can say some are social,
summer economy. Just like the some of these physical infrastructure that we have, like oríṣiríṣi àwọn falls, waterfalls, the Owu Fall, the Ati Fall, and some other fall tó jẹ́ pé ó lè become at least, more or less, attraction for patronage for those who want to invest. Tá bá rí, ó bá ṣe pa ní ẹni tó lówó tó lè kọ́ bí hotel and resort síríà bí Owu Fall yẹn tó jẹ́ pé àwọn èèyàn wọ́n mọ̀ lọ relax níbẹ̀ is one thing. Àwọn mineral resources are said to be available in some places tó jẹ́ pé àwọn èèyàn lè explore. But that depend on geological survey. Àwọn geologists, because oríṣiríṣi rúmọ̀ tá à ń gbọ́ ẹni kinní kan wà níbì kan kinní kan ò sí níbì kan, all these are make-believe stories which until it is scientifically ascertained, yes, these things are there for purpose of industrialization. A lè sọ pé these are things you can find in some of the places. But the only physical thing tí mo rí parí ni things like tó lè become a tourist attraction, like the waterfall. Owu Fall is a good place that we can believe. Àwọn kan sọ pé at one time wọ́n sọ pé there is a place between Ajasse, Isanlu and the rest of them, pé àwọn mineral kan wà níbẹ̀ tó jẹ́ pé ó lè wà used for production of cement. Rumor náà la gbọ́. I don't know whether this is true until it is scientifically proven pé this is true. There is no way one will be able to ascertain pé òótọ́ ni. But mo sí gbogbo orílẹ̀-èdè tó wà láyé yìí, including Igbomina land, tó ní certain deposit tọ́lọ́run fi endow wọn to sustain them. But it now depends on those who are resident in that place. Bóyá wọ́n lè exploit such resources towards their own economic enhancement. That's a different thing. Until Igbomina people, tọ́lọ́run bá fún ní the power and privilege and the willingness to be able to exploit this opportunity, you cannot say these are things that are there. Nílẹ̀ Igbomina, orin yìí ó gbajúmọ̀ jùlẹ̀ sàn-ín. Ó ní ògiri mọ́lẹ̀ ègbò gẹ́gẹ́jì. Ẹ má jẹ́ kó tí ì lọ bẹ̀ wọ́n. Nítorí mi tó ń bẹ̀ yóò jẹ́ wí ìyẹn kàwé wa níjọ́ bóyá kán mọ́ bá ni wí, bóyá kán mọ́ kíni nílọ̀, bóyá kán mọ́ gbórí ìyẹn kò ní wí sàmùsàngùdù ẹ̀ ọ̀sẹ̀ òsìyàn só ń bẹ̀. Kiri mọ́lẹ̀ ègbò wọ́n ní nígbà tí wọ́n máa ń kọrin aláta, especially Omu-Aran, wọ́n sọ pé kòkó yín máa ń tó kà ó bẹ̀wẹ̀ ẹ̀ lọ, kòkó yín máa ń tó. Àjùmọ̀para wa nígi àjùmọ̀para ní bẹ́nìkan wọ ẹnìkan ìgbọ́n, àjùmọ̀para wa ní bẹ́nìkan wọ ẹnìkan ìgbọ́n, àjùmọ̀para ní. So these are things táwọn èèyàn mọ̀, and some of these songs ara orin ọ̀pá tí mò ń sọ, àwọn èèyàn ń lò for purpose of moralizing a decadent society, and that is one of the resources tó jẹ́ pé Igbomina has not been able to develop after her dispersal. Can you imagine àwọn tó kọ́ lè kó ń jọ òun, wọ́n ní àwọn orin yẹn tó jẹ́ pé ẹni tó bá ń ṣekúṣe, wọ́n ní orin tó jẹ́ pé tọmọbìnrin tó bá ń jáde níjàdekújáde, wọ́n ní wọ́n lórin kan tán kọ nígbà yẹn ara àwọn wọ́n ti ń pè ṣé lálẹ́ ọ̀rọ̀ náà ni tó wà lẹ́kọ̀ọ́ nígbà yẹn tó kọ orin pé ẹ̀yìn ìgbẹ̀tìlẹ̀ bó ṣe wọ́n wé sí sàlá ló ṣe wọ́n wé sóbò tiẹ̀ bẹ́ẹ̀ bá ń gbọ́ kan ṣọ̀kíṣọ̀kí létí olókùn sàlá ni wọ́n ń dó.
wọ́n ó kọ orin tó jẹ́ pé ẹni yẹn yóò sá kúrò nílùú ni pé ẹ̀yìn gbẹ̀tì lè bó ṣe wọ́n ń wé sí sàlámà ló lè ṣe wọ́n ń wé sóbò tiẹ̀ bẹ́ẹ̀ bá ń gbọ́ ṣọ̀kíṣọ̀kí létí olókun sàlá ni wọ́n ń dó wọ́n ní eré oko fẹ́ ń jọ̀hún eré àbí omi funfun bímọ fúnra dé ni bàbá kan wọ́n ń pè ní ìjínilé wọ́n ní wọ́n bá ti ìjínilé wọ́n ní tán bá ti toko dé nírọ̀lẹ́ tẹ́ ẹ mọ̀ wọ́n relax òní mọ̀ ẹ̀ entertain wọn nítorí ọ̀pá ní sọ pé ó dijọ́ kan ló sọ pé ó kọrin pé mọ́nú èégbẹ̀bẹ̀ ta ni ó bá mi wá jọ́ọ́jì lọ ọlọ́pàá ẹlẹ́mu ọlọ́pàá ẹlẹ́mu kìíní kan àwọn akọ̀ kan tó wà very interesting ní ẹni ń sọ pé ẹ̀mí eégún mọ́lé gbowó gbọ́wọ́ ẹ̀mí gun jímọ̀ lọ́jà omi funfun bí dìndìnrín ló ń bọ́ mọ́ ọjà ni ẹ̀múràn ni sílé pé ẹ̀mí gun jímọ̀ ẹni tó ń jẹ́ jímọ̀ tẹ́mi wá gùn wọ́n ní òun gbọ́wọ́ ẹ̀mí gun jímọ̀ lọ́jà omi funfun bí dìndìnrín ló ń bọ́ mọ́ ọjà ni ẹ̀múràn ni sílé oríṣiríṣi very amusing songs like that were designed by these people towards entertaining and moralizing a decadent society to make them work in compliance with laid down regulation. Ara regulation wọn ni pé ẹni tó bá ti misbehave ń jọ wọn ó send ẹ padà sílé ni. Ẹ̀dà lóko fẹ́ ni o tàbí lẹ́kọ̀ọ́ ni o tó bá ti di pé ó ń di adójútì ni wọn ò ní jẹ́ kó dúró mọ́ wọn ó send ẹ padà. Ẹni ẹ bá sì send padà sílé ìtìjú ni in the gómìnà society wíyà ẹni yẹn léraléra láti kó. Yes, ẹ jẹ́ kí n padà sí eré èdè. Okay. Nítòótọ́ èmi náà ò sọ èdè àmì mi pọ̀ mo lè sọ. Ẹ̀yin náà sì ti sọ nínú ọ̀rọ̀ yìí. Ìgbà yìí ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Àmọ́ èdè anílẹ̀ Ìgbòmìnà ó ṣe bí wí ó ti ń parẹ́ díẹ̀díẹ̀. Ó ṣe bí wí ó ti ń parẹ́ ó ti fẹ́ parẹ́ yányán. In fact, mo ń kọ pépà kan at one time. I have not been able to make a concluding statement on it. Pé it's not only the dialect. Language kọ́ ni Ìgbòmìnà. Ìgbòmìnà is a dialect, subgroup of Yoruba ni. Just like Ekiti is a dialect. Àwọn Okun Kaba is a dialect. Ìjẹ̀bú dialect ni. Gbogbo oríṣiríṣi àwọn other subgroup. In fact, to some extent, kó tó di pé Samuel Johnson, that renowned Yoruba historian, came up with the idea of Yoruba as a distinct language. Pé gbogbo àwọn Yorùbá wọn ríra wọn gẹ́gẹ́ bí Yorùbá. Wọn ì ṣe Yorùbá. Olúkúlùkù Kàbá rí rẹ̀ bí Kàbá. Ìjẹ̀bú rí rẹ̀ gẹ́gẹ́ bí Ìjẹ̀bú. Ìgbòmìnà rí rẹ̀ gẹ́gẹ́ bí Ìgbòmìnà. Ifẹ̀ gẹ́gẹ́ bí Ifẹ̀. Wọn ríra wọn. Yorùbá was referring to Ọ̀yọ́ níjọ́un. But because we lack a common, central identity, tó jẹ́ pé a lè fi identify our own group, we not fi apply that word Yorùbá tá a fi ń pera wa lónìí. Yorùbá was Ọ̀yọ́, not associated with any other group. But gbogbo wa lónìí bàbá pera wa either ọmọ Oòduà tàbí Yorùbá òun là ń pera wa. One problem tá a wá ní pẹ̀lú Ìgbòmìnà either Mọ̀yẹ tàbí Mọ̀sàn ó ní pé migration. My thesis for my PhD was written ọmọ ọkọ lórí migration. Bí àwọn èèyàn wá ṣe kúrò nílẹ̀ Ìgbòmìnà tí wọ́n lọ sí various places, more especially Lagos and Oko Ife. There was massive, àwọn èèyàn wá ti kúrò lọ́pọ̀lọpọ̀. And this migration yìí ká kúrò nílé ká wá sí ajé lọ. Also favour wa at the onset of
this phenomenon to such extent tó jẹ́ pé Igbomina excelled. Wọ́n tayọ gbogbo àwọn aládùúgbò wọn in terms of, by the time I came to Ilorin in 1966 mo wá lọ school, mo fẹ́ sọ fún yín pé very few houses lẹ́rìí ní Ìlọrin tó jẹ́ pé ó nílé páànù. Most of the houses were thatched. Gbogbo àwọn ti various places tó wá di àárín ìgboro Ìlọrin oríko ni wọ́n. But by that time, as at that time, Igbomina land, hardly will you get to any village tó jẹ́ pé ẹ still rí ilé tó jẹ́ pé wọ́n fi kóńkó kọ́. Migration ló favour wa to such extent tó jẹ́ pé àríṣẹ́ ajé sí Ọlọ́run bùkún fún wa. Àwọn tó lóko fẹ̀ wọ́n ń kórè wálé gbogbo wa. In fact, ẹ bá dé ìlú míì upstairs á lọ rẹ́rẹ́rẹ́ ní Isanlu for example tó jẹ́ pé ó fẹ́ mọ̀ sí ilé bọ́ngálò ń bẹ̀ ń gbà yẹn. Àwọn èèyàn wá ń wọ́ndà pé mo la ti rí lè ṣe. Àwọn tó lọ sí Èkó náà, ẹ wo gbogbo àwọn tó lọ sí Èkó tó lọ ń bùkún. Ó jẹ́ pé Oro is a typical example. Ìlúdùn too and Èsìẹ́, gbogbo àwọn Raphael Babaoye and all his associates. Bí Ọlọ́run ṣe bùkún fún wọn. Ilé tí Raphael Babaoye tó kọ́ sóro dòní olónìí is still a symbol of prestige and honour. Kì í ṣe nǹkan tá a lè fọwọ́ dànù. Despite pé modernity ó ti dàbí ẹni pé ó fẹ́ da architectural design yẹn sẹ́yìn, but notwithstanding the house is still so beautiful. Ilé táwọn èèyàn wa ti ń kọ́ as at 1950 1960 nìyẹn tó jẹ́ pé òkìkí ó kàn. Ọlọ́run bless wa pẹ̀lú àwọn ìrìn àjò tá a ṣe láti wá sí ajé lọ. But ìrìn àjò yìí ó favour wa at the initial stage. And my conclusion in my thesis was that pé migration only more positive effect than the negative aspect. But if you ask me to tell you a story of the consequences of migration today, màá ní negative impact ẹ̀ ó ti exceed the positive. Because ó ti erode the entire Igbomina of the population that would desire to make political impact. Even in Kwara State today, ẹ máa wo tán bá ń ṣe election, the entire Igbomina land, you hardly can mop up to 100,000 people to vote. Àbí mi ò mọ̀ bóyá you are aware. We hardly can mop up to 100,000 ní the entire Igbomina. Nǹkan tó jẹ́ pé ẹ rí lérí àtàǹkẹ́ yìí nìkan. So ó ti deprive wa of the population settlement that could give us the political influence to make impact on our society. Láyé ìjọ àwọn èèyàn wa tá ń lé sẹ́kọ̀ọ́, wọ́n sọ pé ilé làbọ̀ sinmi oko, ilé làwọn ó kú sí, pé kì í ṣe pé àwọn ó dúró. They were thinking of a time they will retire and come and settle home. Àwọn tó wà lẹ́kọ̀ọ́ mélòó ló ń padà sílé lónìí mọ́? Gbà tí mo ń ṣe research, mo dé Ijomu-Oro. I saw one baba and I don't want to mention the name. Ṣé rí àwọn tó padà sílé, àwọn tó padà sílé àlè dá wọn lẹ́bi o. The experience of those who came back home was not anything too sweet. Bàbá yẹn ó padà sílé, wọ́n gba ọmọ tí pé kó máa tọ́jú ẹ̀. Ọmọbìnrin tán ní kó máa tọ́jú, ó ti bá tiẹ̀ lọ. Bàbá ò wá bí ó jẹun ẹ lè mọ̀rọ̀ ọmọ pé àwọn ọmọ tó jẹ́ pé wọn tiẹ̀ ti ju anybody bí bàbá wá pé bàbá ìtúndé nìyẹn kó mọ́ tèmi ní wàhálà. Wọ́n wá rí i pé bàbá yìí gan ló wá gbé stove ló ń kùkù fún rẹ̀. This man could hardly move around. Lórí upstairs gbogbo àwọn beautiful chair cushion chair tó wà nílé ẹ̀ bẹ́ẹ̀ bá rí gbogbo èdúdú stove tí bàbá so àwọn tó ń padà wálé wọn ní very good story to tell those who are still there. That is why you have many Igbomina still settled. Mo bá bàbá kan from Omu-Aran, mi ò fẹ́ dọ́rúkọ, age of 90, he was still in Lagos. Kò lè sọ̀kalẹ̀ látòrí upstairs, kò sì padà sí Igbomina pé òun wá padà wálé because of the experience these people are having. So the language itself is losing patronage. Àwọn arúgbó tó kù sílé wọ́n ń lọ níkọ̀ọ̀kan, Ọlọ́run pè wọ́n sọ́dọ̀. Àwọn ọmọ wọn ò dúró ńlé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bọ́ ọ bá bímọ, ọmọ ránṣẹ́ sí ìyá ẹ, ọmọ rán sí bàbá ẹ nílé, wé kí máa lọ sùkúù nílé.
ẹ̀yin mélòó lẹ ń mọ́ ọmọ yín rán sílé ní ìsìn kí kọ́mọ yín máa lọ sùkúù nílé sẹ́ni yóò ṣèyí wọn gbogbo wa àáfẹ́ nínú international school tá a fix ọmọ wa sí àwọn tó sì wà nílé wọn ti ń kú ní kọ̀ọ̀kan wọn ti ń kú. The population has so diminished to such extent tó jẹ́ pé ọba ìlú mi Olúsin ó sọ story níjọ́ kan pé òun gbé láti ààfin òun tẹ́ bá mọ ibi tí ààfin wa extreme end of the town òun gbé látàfin ó wá láàrin ìgboro já ó wá ń lọ sí ilé residential area tó jẹ́ pé another extreme end of the town pé èèyàn méjì ló ń rí ní títì. So the entire community is so dispopulated tó jẹ́ pé àwọn tí ó kẹ̀ sọ èdè ọ̀hún wọ́n sì ń lé mọ́. Àwọn tó wà lẹ́kọ̀ọ́ àwọn tó ń sọ̀gbọ́nà lẹ́kọ̀ọ́ tá ń pè ní ìlàbùrù náà ń pè wọ́n ń jọ̀hún ìlà abìrú nídìí that was the circumstance of their migration. Àwọn èèyàn wa àgbà tán ń bọ̀ láti ilé tán lọ sí Èkó most of them ìlà ni wọ́n ń pè wọ́n kó tó di pé ó change sí Òró. Ẹmu ni gbogbo wọn lọ dá ní ìlà ní Èkó nígbà tán wọ́n lè ṣèkó wọn ò lásọ bàǹtẹ́ ni wọ́n sàn dẹ́kọ̀ bàǹtẹ́ yẹn yóò wá ní okùn kan tó gùn gbọ̀ọ̀rọ̀ báyìí nídìí àwọn ará Èkó wà máa fà wọ́n sọ ìlàbùrù kìíní iwájú ìrù lẹ́yìn wọ́n máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. But these people were so hard working tó jẹ́ pé just like the Igbos of today. But unfortunately, most of those are people wọ́n ti ń lose economic edge turning against, in fact, they have taken over from the Ijebu, but the Igbos have taken over from the Igbomina too now. That's the circumstance of our economic situation in Lagos. Because most of our permanent people tá ń gbọ́ in the 80s and probably early 90s, àgbúrò wọn mọ́ lónìí o. Gbogbo daily need and the rest of them. We thank God for Baba Doyin Agbamu and some other who are still very much in the business. But sẹ́ẹ̀rí the attachment to the linguistic identity tó jẹ́ pa ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ even lẹ́kọ̀ọ́ àwọn èèyàn wa modẹ̀ ní gbogbo wa ń sọ nísìnyí àwọn Èkó wọn ti capture that bẹ́ẹ̀ bá dẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ linguistic identity Igbomina was clear ọmọ bí ọrìn sí bí Aran-Oro mọ̀ lélẹ́yìí bó bá ti sọ̀rọ̀ ẹ ti mọ̀ but gbogbo àwọn ọmọ tá Aran-Oro bí sèkó mélòó wọn ló ń sọ Igbomina mọ́. That is in Lagos. Àwọn tó wá kù lé ẹ̀ ń kú ní kọ̀ọ̀kan gbogbo àwọn tó kù náà wọ́n wá báwọn ṣe migrate out àwọn tó lọ sífẹ̀ náà gbogbo wọn ló ti lose identity wọn tó jẹ́ pé kò sí ẹni tó wá ń sọ èdè yẹn mọ́. So I pray that àdúrà mi ni pé in 50 years time Ọlọ́run ni ó jẹ́ ká rí ẹni tó because this cultural extinction and linguistic extinction is a reality o ẹ mọ̀ jẹ́ àtànra wa jẹ́ in 50 years time the likelihood pé there will be anybody speaking Igbomina again is very very remote torí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ń sọ nílé gan àwọn náà ti àmúlùmọ́là ló dà wọ́n ti wá kú péréte níye tó jẹ́ pé ní guarantee pé ẹni tó continue to sustain it's just like the British wọ́n ti ń pè àwọn West ní England kò sí nǹkan tó ń jẹ́ language wọn mọ́ wọ́n ti go into extinction and so many other worldwide. Mo ṣe research on that. I can mention a number of names of language group tó jẹ́ pé ó ti go into extinction pé wọ́n lẹ́ni tó ń sọ mọ́. So àdúrà wa ni pé mi ò mọ bá a ṣe fẹ́ sọ̀fúrú problem yẹn bí a ṣe revive this cultural identity associated with our dialect Igbomina is an Herculean task and I pray we are able to do it. Wọ́n mú èèyàn mọ́mọ́ kí gbogbo wọn kábíyèsí àyàn Kàwúmi ojú ìní tìyé o ní gbogbo ilẹ̀ Igbomina bẹ̀rẹ̀ láti rí kábíyèsí Kàwúmi olóòpó tàjàṣẹ́ èpo mọ̀ọ́sẹ̀ kábíyèsí Kòyìn o ojú ìní tìyín kábíyèsí Eléèṣe tìlú Gbàjà kábíyèsí Olómù Tòmù-Àrán kábíyèsí Olúpàkó ti Sàárẹ̀ àti kábíyèsí Olúsin
ti Isanlu Isin gbogbo yín pátápátá ni òní mo kí o ojú èmi tì yá a mọ̀ rí yín pé èèò ẹ̀sán jẹ́ pé dàgbọ́n ilé òní dàrú mọ́yìn lérí à ń bọ̀ asọ́dọ̀ yín náà o à ń bọ̀ àgbà ọ̀rọ̀ yọ̀rọ̀ ilẹ̀ gbómìnà kí mọ̀jọba ń lọ ó bá dìgbà míì á ti máa pàdé eré adé ọmọ ọba Abọ́lárìn Dan Sharafa orúkọ mi ẹ ṣeun.